won ba mi dajo si oro yi e gbo ta lo lowo ninu baba mejeji baba kini lowo lowo amo ile kekere kan loko gbogbo se to fi gbogbo ojo aye re se oni awon mo re ni nawo ile lori to fi ran won lo sukuru amo baba keji lowo lowo be o si gbadumo lawujo o ko le gidi oni motor repete ninu ogba amo gbogbo mo re ko loro lo sukuru be ni ko si fi won senu kose awon mo wa ye mo la gidi ladugbo nigba ti omo awon mejeji pade ni ode lo ba di pe baba mi lowo ju baba re lo yi ti baba re ni moto gbe moto wa sode na loto amo eyi ti baba re o ni moto gbe moto wa ija kekere kan lo waye laarin awon mejeji lo ba di gbon mi si omi oto lo ba di pe baba mi lowo mo soro si baba mi ba ekeji na ni baba ohun lowo ko mo soro si baba ohun bo ba seun egbe yin ara le ta lo lowo nu awon mejeji se yi ti o ran awon mo re lo sukuru ti won yan ti won yanju ni abi eyi ti o ran mo lo sukuru to je pe ode ode ni ni gbogbo gba ta lo lowo nu awon mejeji e ba mi da si o.